ní ṣọdún ẹyẹ owó ọdún ni ó àṣeyíṣà ọdún ayọ̀ ló máa ń ṣe onífinira ló gbà lọ́pọ̀ iyùn mo tún dé o adúmáadán lọ́pọ̀ iyùn ọmọ ogun mákì abigi ajẹ́wẹ̀rẹ̀ lóko mo tún dé ní kùtùkùtù tí mo jí nílé ẹ̀gbọ́n rẹ̀ táyé lolú ló pè mí sórí aago ó ní adúmáadán ọmọ ogun mákì o òní lọ́jọ́ àbí àbúrò mi ọmọ Kẹ́hìndé sílé ayé má bí ìdúpẹ́ lọ́wọ́ àdẹ́dà ṣẹ̀dá mẹ́dá lọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ bá mi àṣẹ yóò wá fi mọ́lẹ̀ ṣe kìkì ara bá mi kí ara mi lọ́la èjì rẹ̀ mi wíníwíní lójú orogún èjì ìwòrò lójú ìyá rẹ̀ òòṣà tí ń gbénú ayé ó bẹ́kìtì bẹ́kẹsẹ̀ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó sálẹ̀ àkísà dònígbà aṣọ ọmọ Kẹ́hìndé tó wọlé olówó kò lọ ó wọlé ọlọ́lá kò yẹ abẹ gbajúmọ̀ ọmọ tí ń gbà kúnlẹ̀ lọ́wọ́ ìyá tí ń gbàdọ̀ balẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ ó ṣà ó ẹ̀dùn ti ṣeré orí igi ó sọ tòṣì dọlọ́rọ̀ ìwọ sọ kí ni ó ṣe dolókìkí ọmọ Kẹ́hìndé o máa gbọ́ bí mo ti ń kó kẹ́wọ̀n bàbá rẹ̀ n ó kì ọ́ bọ́lọ́gbọ́n ẹrú o n ó kì ọ́ bọ́lọ́gbọ́n ìwò ọ̀fà ọmọ Kẹ́hìndé olókè o ọmọ olókè tí ń fẹ́ ṣọṣẹ́ wà ọmọ olókè kan ríjó ọmọ olókè kan ríyọ̀ ń dá mi lọ́lá àfi gbogbo ọjọ́ dàbí ègbín nílé bàbá rẹ̀ ń bẹ́wúrẹ́ lóbúrẹ́ wà ní bàbá yín á fi kẹ́ bọ̀lọ̀ ń bá gùtàn bọ̀lọ̀ jọ́ lóbúrẹ́ wà ní bàbá yín á fi rúbọ bó bá wá jó dídí ènìyàn lóbúrẹ́ wà nílé bàbá yín wá ní kógun ó máa kó lọ ilé olókè tógun kan ò lè borí ọmọ ajẹgun ṣẹ́gun ọmọ lọ́dẹ ìyàyọ̀ ọmọ olókè kan ríjó ìgbà ọdún kan ní lọ́lá olóhùn ọba ire ayọ̀ ìdùnnú yóò máa wá orí happy birthday to you àrídùnnú ni ó ní dárí dìbà nínú jẹ́ ọmọ Kẹ́hìndé dá mi.